ọ̀sẹ̀ yìí Olúwa máa ṣọ́ mi. Ó sọ bẹ́ẹ̀ ni. Bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí Olúwa máa ṣọ́ mi. Bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí Olúwa máa ṣọ́ mi. Bíbélì wípé Olúwa ní olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìyá mi dídákẹ́rẹ́rẹ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ dà òróró sí mi ní orí. Ago mi sì kún àkúwọ́ sílẹ̀. Ní tòótọ́ ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé ilé Olúwa láéláé. Mo sọ àsọtẹ́lẹ̀ ẹgbọ́n ẹ̀yin ènìyàn yìí bí ẹ ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí Ọlọ́run májẹ̀mú ìpè yóò máa ṣọ́ yín. Àmín Jésù. Olúwa yóò máa bomirin yín. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí ò ní ní farapa. Bá a ti ń lọ lọ́sẹ̀ yìí Ọlọ́run onímájẹ̀mú lọ́wọ́ ọ̀tá ayọnilẹ́nu Olúwa yóò já ọgbà. Lọ́wọ́ rere lára Olúwa yóò já ọgbà. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí tábìlì oúnjẹ àjẹyó àti àjẹṣẹ́kù Ọlọ́run májẹ̀mú yóò tẹ́ ẹ fún ọ. Bá a ti ń lọ lọ́sẹ̀ yìí wọ́n máa rí àánú gbà. Àánú ò ní wọ ayé rẹ. Iṣẹ́ rẹ yóò máa tẹ̀síwájú. Òògùn àti ẹwà Olódùmarè lẹ́yìn ẹ̀yìn ènìyàn ìmọ̀ ni yóò máa bú jáde. Mo wá pàṣẹ, mi ò dá aṣọ yẹn pa, mi ò sọ ní ìdánilójú ara mi. Mo sọ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run èyí tó wí pé ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Mo fi ọ̀rọ̀ yìí mo fi sọ̀rọ̀